Alhamdulillah, wassalatu wassalamu ala rasulillah, subhanaka la ilma lana illa ma 'allamtana innaka antal alimul hakim. Rabbi shrah li sadri wa yassir li amri wahlul 'uqdatan min lisani yafqahu qawli. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Àkí gbogbo àwa tí à ń gbọ́ra wa lásìkò tí à ń gbọ́ra wa àti ní gbogbo àsìkò àti gbogbo àyè tí a ti ń gbọ́ra wa. Àkíra wa sí ètò yìí ní ètò wa ní Kissushil Qur'an àbí Kissushil Qur'an al-Karim, ibi tí a ti máa ń yànnàná nípa ìtàn àwọn ẹni tí Ọlọ́run, àwọn ìtàn tó wà nínú Al-Kur'an al-Karim. Èyí tí a sọ níbi ètò tó kọjá òun náà ni pé a sì wà lórí ọ̀rọ̀ Qabil àti Habil. Ibi tí a ti sùn lórí, èyí tá a dúró lé lórí òun náà ni report èyí tí àfáwà Ibn Mas'ud àti àwọn míì nínú àwọn sàhábà òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam tí wọ́n mú wá fún ara wa. So a sọ nǹkan tí Ọlọ́run ọba ṣe bí ìṣesí sí anabi Adam bó ṣe wà nígbà yẹn, pé anabi Adam ìyàwó rẹ̀ ìmọ̀ ń bímọ méjì méjì, wọ́n máa ń bí ìbejì, ìkan jẹ́ ọkùnrin ìkan jẹ́ obìnrin. Ìgbà tó jẹ́ pé kò sẹ́lòmíì, òun náà ni bàbá tó wà nígbà òun, kò tí ì sẹ́lòmíì ta ni lọ́ọ́ fẹ́ wọn nílé lágbájá, lọ́ọ́ fẹ́ wọn nílé tàmẹ̀dò. Ìmọ̀ wa ń fi obìnrin tí wọ́n bá jọ bí papọ̀ mọ́ ọkùnrin eléyìí yóò fi fún ọkùnrin, obìnrin àtọkùnrin míì àti obìnrin yóò sáà máa ń fi wọ́n mọ́ ara wọn bá nì. Kò ní jẹ́ kí àwọn tí wọ́n jọ jáde nínú same pregnancy, kò ní jẹ́ kí wọ́n fẹ́ra wọn. So yóò mú ọkùnrin tẹ́lẹ̀ yìí yóò fi fún obìnrin tẹ́lẹ̀ yìí, yóò mú obìnrin tẹ́lẹ̀ yìí yóò fi fún ọkùnrin tẹ́lẹ̀ yìí. Wọ́n níbi tí máa ń ṣe náà nìyẹn tí tó fi tí ìṣesí wọn tó fi kan Qabil àti Habil. Wọ́n ní bẹ́ẹ̀ ni Qabil ń tiẹ̀ ẹ̀rí wọ́n lóhun kana sahiba zar'in. Mo ti sọ síwájú nínú àwọn episode tó ṣáájú náà. Wọ́n lóhun sahiba zar'in, bàbá fámà àgbẹ̀ lòun, bàbá oníkan ọ̀gbìn lòun, òun máa ń gbìn nǹkan ni. Àmọ́ Habil òun tiẹ̀ kana sahiba dir'in, ẹni tí ń sin nǹkan, ó ní nǹkan ọ̀sìn lòun tiẹ̀. Qabil àwọn ni wọ́n á kọ́kọ́ bí, òun àti twin sister rẹ̀ àwọn ni wọ́n kọ́kọ́ bí. So wọ́n bí àwọn Habil lẹ́yìn tí wọ́n ó ti yé báwọn. Ẹ rí i pé ó ti ìtumọ̀ ẹni pé yóò tagun ju Habil ní normal nìyẹn. So ó lè rí bá mi o, àmọ́ naturally òun ni pé yóò léegun, yóò dẹ̀ dàgbà ju Habil lọ. Wọ́n ní twin sister Qabil, ẹni tí wọ́n jọ bí òun àti Qabila papọ̀, báwọn Yorùbá ti wọ́n pé wọ́n ní Qabila àti Habila. So Qabil yẹn ẹni tí wọ́n jọ bí òun àti ẹ̀ papọ̀, wọ́n ló fàìn ju ẹni twin sister Habila lọ. Ẹni pé gbogbo ẹ ti ń jọra wọn àwọn kan ìtàn tọ́lọ́run fẹ́ jẹ́ ká tó fẹ́ jẹ́ ká mọ̀ ó ti ń bọ̀ wá báyìí. So bẹ́ẹ̀ dẹ̀ ni a ní nǹkan tí bàbá wọn èyí wọn ànábì Adam bó ṣe máa ń ṣe, òun ni pé yóò mú gẹ́lẹ́ àwa náà ti mọ nǹkan tí ó jẹ́ nàtíjà, nǹkan tí ó jẹ́ result. So àbí nǹkan tí ó jẹ́ result náà ni àbí solution nínú pé twin sister Qabila yóò fi fún Habila, twin sister Habila yóò fi kún Qabila. Bó ṣe yẹ kó bí ṣe ń ṣe nu, bí ó sì fẹ́ ṣe náà nìyẹn. Wọ́n ní bó ṣe dérí wọn báyìí, Qabila bá ní láyé òun ò ní gbà. Qabil ní òkè ṣe Habil o, kò ní láyé òun ò ní gbà. Ẹni tí ó jẹ́ twin sister òun lòun fẹ́ ẹja máa bá rìpọ́ọ̀tì yẹn lọ, ká má ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́ bóyá ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta ni bí ẹ̀ẹ́dẹ́gbẹ̀rin ló fẹ́ pè ní. Wọ́n ní twin sister Qabila ó fọ́ ìju twin sister Habil lọ. Habil òun fẹ́ fẹ́ twin sister Qabil. Qabila ní láyé sister mi ni náà, wọ́n jọ bí wa papọ̀ ní, ó fọ́ ìju twin sister tiẹ̀ lọ, èmi ni mo lẹ́tọ̀ọ́ sí kí n fẹ́ ju ẹ lọ. So wọ́n ní bàbá rẹ̀ níbí báyìí níbi rìpọ́ọ̀tì láti mọ̀ pé àwọn ọmọ ìyá ni wọ́n máa ń fi ra wọn fúnra wọn gbà yẹn. Yàní ìvínú yẹn látọ̀dọ̀ wọn ni bàbá ní ó grant ẹ̀ ẹbí pé òun ni bàbá. Ìgbà tó lọ bá pé àwọn afẹ́fẹ́ àbúrò ìkejì rẹ̀ o báyìí yẹn bí normal bí ó ṣe jẹ́ bí tradition lọ́dọ̀ wọn, tí Qabil ti ní no kò rí bẹ́ẹ̀. Wọ́n ní bàbá wọn èyí hùn Adam ó wá pa á láṣẹ pé fún
ṣé bá ti ṣe nìyẹn ṣé bí ìṣẹ̀ǹbálẹ̀ wa nìyẹn fàábà wọ́n ní kọ́bílà ní láà òun ò fẹ́ òun ò rí bẹ́ẹ̀ ibi bẹ́yẹn iná ní qarraba qurbanan ila Allah azza wa jal àmẹ́jì wa ní òkè ẹ jẹ́ ká gbé nǹkan kan ká fi ṣe sàárà síwájú ọlọ́run ọba ó ti yé ká fi ṣàtẹ̀gùn síwájú ọlọ́run ọba pé èwo ni ó lẹ́tọ̀ọ́ nínú àwọn méjèèjì ká fẹ́ obìnrin tá à ń jà lé lórí yìí so ẹni tó bá lẹ́tọ̀ọ́ nínú àwọn méjèèjì kọ́lọ̀ fi hàn wá kọ́lọ̀ kó gba sàárà tiẹ̀ so wọ́n ní àwọn méjèèjì wọ́n bá gbé wọn lọ síbẹ̀ bẹ́ẹ̀ ni nígbà tí wọ́n fi ní káwọn fẹ́ ṣe àwọn fẹ́ kọ́ rọ́bà kùrùbánà yìí wọ́n ní bàbá àwọn èyí wọn Adam òun ti lọ Mọ́kà ṣe hàn pé ilé ọlọ́run ọba yóò ti wà tipẹ́tipẹ́ ní o ilé ọlọ́run ọba tí èyí wọn Mọ́kà yẹn alkaaba almusharrafa ó ti wà tipẹ́tipẹ́ ó ti wà tipẹ́ tó yẹ pé àwọn kan nínú àwọn àkọọ́lẹ̀ gan láwọn màláíkà ni wọ́n kọ́ ok Ànábì Adam wọ́n ti lọ sí Mọ́kà àti alayhi salam àwọn méjèèjì à ń wò pé sáwá ní solution sọ̀rọ̀ wa ni wọ́n ti ní ó dá ẹja wọn ṣe bàbá ẹlẹ́yìn oníǹkan ọ̀sìn oníǹkan ọ̀gbìn ó gbé tiẹ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú bàbá ẹlẹ́ran òun mẹ́ran tó dọ́sọ̀ dáadáa so bí ìyẹn ti ṣe lọ́nà bá gbé síwájú pé tọ̀ kọ́lọ̀ wọn bá ẹni tó bá lẹ́tọ̀ọ́ sí obìnrin yìí náà méjèèjì kọ́lọ̀ ń gba kùrbánù rẹ̀ wọ́n nígbà tí ọlọ́run bó fẹ́ gbà lọ́run pé fàtú kú bílàmìn àhàdíhìmà ọlọ́run wá gba tẹnìkan ẹni àhàdíhìmà ń bẹ̀ òun àhábílù nù àhábílù òun ni àhàdíhìmà ọlọ́run wá gba tẹnìkan wàlámùtà kọ́bálmínà áhọ́r ọlọ́run ò gba tẹnìkejì kọ́bílà lẹni tọ́lọ́run ò gba tiẹ̀ inú bá bí so bí ìyẹn ti ṣe jẹ́ nìyẹn so ní ìgbà yà àwọn àfáà tún sọ̀rọ̀ pa ànábì Adam àmọ́ ìyẹn kò kàn wá torí pé ọ̀rọ̀ Kàbíl àti Hàbíl wọ́n fẹ́ sọ̀tàn nípa bóò ni ànábì Adam ṣe lọ sí Mákà kí nìkan tó gbé lọ pé ọlọ́run ọba ló fún ní àṣẹ ẹ máa wo ẹja wa kọ̀ntínú ibi tá a bá tàn dé wọ́n nígbà tí Adam lọ sí Mákà àwọn méjèèjì qarraba qurbanan wọ́n gbé nǹkan tá a ní tí wọ́n gbé síwájú ọlọ́run ọba yìí wọ́n gbé síwájú ọlọ́run ọba bẹ́ẹ̀ Kàbíl òun wò pé èmi nǹkan tèmi lọ́lọ́run ọbọ̀ gbà ń ṣe fáàrí èmi làgbàlagbà èmi ni wọ́n jọ bí wa papọ̀ èmi ni wọ́n jọ ṣe ẹ̀yin náà ti mọ̀ báwọn àmì ṣe máa ń ṣe nínú àwọn bóyá àwọn tí wọ́n ń já ṣáájú ọmọdé mi náà lè máa ṣe bẹ́ẹ̀ o ọmọdé mi náà ó lè jẹ́ pé ó lè jẹ́ vice versa lọ́dọ̀ àwọn àmì ó ti yé àmọ́ ní ìbàyí aṣáájú ní ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ bó ṣe pé ọ̀pọ̀lọpọ̀ ọgbà àwọn aṣáájú wọn sábà máa ń ṣe bẹ́ẹ̀ èmi tó ṣe kíní kan èmi tó ṣe kíní qarraba wọn ni kana yafkharu alayhi ìmọ̀ ń ṣe fáàrí fún èmi mo lẹ́tọ̀ọ́ sí èmi jù ẹ lọ gbogbo ẹ̀ náà làáfà wa Ibn Kathir ni wọ́n kọ síbẹ̀ so gbogbo ẹ̀ ni àáfà wa Ibn Kathir kọ síbẹ̀ gbà èmi mo lẹ́tọ̀ọ́ sí torí pé wọ́n jọ bí wa papọ̀ ni mo jù ẹ lọ ana wasiyyu walidi gbà tí bàbá wa fẹ́ lọ tó fẹ́ jáde bàbá wa ó wíìlì fún mi ó gbé ọ̀pá àṣẹ lé mi lọ́wọ́ ìṣà ń sọ gbogbo ẹ̀ wọ́n ní ẹ̀ wá rí ìgbà tí àwọn méjì fẹ́ gbé nǹkan kalẹ̀ Allahu Akbar Allahu Akbar ìgbà tí wọ́n fẹ́ gbé nǹkan tí ó máa jẹ́ kurban síwájú ọlọ́run wọ́n ní àfáà wa Hàbíl yẹn gbogbo ẹ̀ náà làfáà wa Ibn Kathir yìí kọ síbẹ̀ gba nǹkan tẹ́mi sẹ̀ ti sọ ṣáájú tẹ́lẹ̀ wọ́n nígbà tó ń fẹ́ mú ẹran tó dọ́sọ̀ dáadáa ẹran tó tóbi pé ọlọ́run la fẹ́ ṣe é fún gẹ́gẹ́ bí ìwọ náà tí ìwọ náà fẹ́ fi nǹkan ṣe sàárà tó wò ó pé nǹkan gidi ó fẹ́ fi ṣe sàárà síwájú ọlọ́run ẹ̀san tí Hàbíl bí akíbà rẹ ti ṣe rí ní dáadáa ìwọ náà máa retí bẹ́ẹ̀ pé akíbà tiẹ̀ náà rí bẹ́ẹ̀ ní dáadáa àmọ́ Kábílà ti ẹ̀ ń kọ́ gbogbo bí nǹkan iná ló ti fail wal-iyadhu billah wọ́n lóhun tiẹ̀ ìgbà tó fẹ́ lọ́ọ́ mú ẹ̀mọ̀ bí kí wọ́n kàn lọ́ọ́ mú kókó kí wọ́n lọ́ọ́ má wọn nǹkan tó ti rọnu jọ tó ti rọjọ ó kàn kó ìjọba ìgbóyà ẹja fi ti síwájú ọlọ́run ọba bá gba ti tọ̀hún ó gba ti tọ̀hún kò dẹ̀ gba ti tiẹ̀ ẹ̀rí ẹ bá fàyè sọ pé ó kàn mú hizma sumbul
fawajada fiha sumbulatan azima fafarakaha wa akala ó gbà eléyìí bí kíyàn gbà àwọn mango eléyìí gbogbo èyí tó tún dá mẹ́ gan ó tún fẹyín irun ó jẹ́ so wọ́n nígbà tí iná tọ́lọ́wọ́n bá pàṣẹ fún iná látòkè pé kó sọ̀kalẹ̀ bí iná ṣe gbé kurban ti habil nìyẹn èyí wọn ẹran òun ni iná gbé lọ sí òkè ó fi kabil ó fi gbogbo àti pàǹtí tó fi ṣe kurban síwájú ọlọ́run ọba ní iná ò gbọ́dọ̀ gbé níbẹ̀ ló ti á mọ̀ pé àṣẹ habil iná ni ó lẹ́tọ̀ọ́ láti fẹ́ ìyàwó torí pé nǹkan rìsọ́ọ̀tì tí wọ́n wá náà nìyẹn pẹ́ni tí wọ́n bá ti gba tiẹ̀ òun náà ni yóò fẹ́ ọmọbìnrin yìí so wá ọmọbìnrin òun fẹ́ àbí òun ọmọbìnrin òun fẹ́ kí ni nǹkan tó tún ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn èyí wọn láwọn sọ ní ẹ́písòdì tí ó ń bọ̀ so kó tó dìgbà yẹn à ń kí gbogbo ara pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.